Ṣé rí kánàkò nǹkan tó ń ṣiṣẹ́ lára èèyàn àwọn ṣáṣẹ́ rẹ̀ wọ́n máa ń kẹ́mi kúrú ni. Ògùn àtọ̀sí wà o. afẹ́kẹ́ ẹ fún wa ní alẹ́ kó ta pọ́npọ́n. Òní kókó ń du àgbọn òní bí. ẹ sì máa yọ owó a máa yọ àgbọnú ẹ̀ kó àṣì àgbọnú ẹ̀ kókó ìdú ẹ̀ là máa gbú okú ẹ̀ máa bọ́bá tùlà yọ ẹ wá jí lára okú ẹ̀ máa rìn okú ẹ̀ múlẹ̀. a máa rìn mọ́lẹ̀ ni bàbá àgbàlagbà. ẹ lọ pa èkó àpàlámbẹ́ kẹ́ ẹ kó ní pọ̀jù kẹ́ ẹ sè kẹ́ni ẹ máa mú gègé yẹn kó ń bẹ̀. àrùn kò gbóògùn bàbá ṣé lóòótọ́ láàrùn yẹn ò gbóògùn lóòótọ́ àbó gbóògùn oògùn ẹ̀ wà. tó bá tẹ́yìn kan bá ló ń ṣe òun ẹ pé kó lọ wá àrùn ọ̀pẹ̀. tó ń jẹ́ àrùn kò gbóògùn yẹn. gbogbo ẹ̀ nǹkan bẹ́ẹ̀ á tọ̀ dànù. èmi ni Alhaji Jimoh Ọláhànmí Ọ̀ṣọ́lọ̀ Ṣàwùjọ kánàkò oògùn tó nágbára ni o. Ṣé rí kánàkò nǹkan tó ń ṣiṣẹ́ lára èèyàn àwọn ṣáṣẹ́ rẹ̀ wọ́n máa ń kẹ́mi kúrú ni torí pé ní ìsinyìí bá máa lọ sí Àbújá máa lọ Àbújá nísìnyìí tí n bá ti gbé lò ó tí n bá gbé machine bíi kí tó dé Bùgílà mo ti dé Àbújá. àwọn sábà yẹn ń ṣe ẹ wọ́n máa ń kẹ́mi kúrú ni ẹsẹ̀ ni o kò ní wọ mọ́tò kò ní ẹsẹ̀ máa fi rí tọ́wọ́ ìgbésẹ̀ kan wáyé ìgbésẹ̀ kan so ó ju bí sí Bùgílà lọ. ní bó ṣe máa rìn. ìgbésẹ̀ kan so àyè ó ti kọjá Àlàrò ìgbésẹ̀ kejì ó ti kọjá Pápá ìgbésẹ̀ kẹta ó ti kọjá Ìṣàgámù. Ògùn àtọ̀sí wà o tó bá tí yẹn bá kó tó máa lò ó máa àmàlà wa Ìgbò Ṣàpó. Ìgbò Ṣàpó. àti ẹ̀gẹ̀dẹ̀ àbáláyé dúdú. ọ̀gẹ̀dẹ̀ àbáláyé dúdú. ṣúgà oníhóró àti ẹmu ọ̀pẹ rẹ máa kan àgbo yẹn tó bá kó ẹ̀gẹ̀dẹ̀ dúdú yẹn á rẹ wẹ́wẹ́ sínú ike kan àwa kó ṣúgà sínú ẹ̀ àkógbò Ṣàpó ẹ̀ sínú àwa lọ ẹmu ọ̀pẹ làwọn ṣomi ẹ̀ ni wọ́n máa fi rẹ́. la máa fi rẹ́. báwo wá ní lílo ẹ̀. wọ́n máa mú ní gàárì kan mọ́ gbogbo kílẹ̀ ló máa ṣú dànù pátápátá. tó ń rò bá ń dà yẹn láàmú wọ́n lọ jáwé bùnbùn mẹ́sàn-án ewé bùnbùn mẹ́sàn-án ó kún ní pọ̀tù á sè é tó bá ti sè é tán á fu mẹ́rin fọ á máa mú kan á fọ bíi á jùlẹ̀ á tún mú kan á tún fọ yìí á tún jùlẹ̀ á mú á ṣe wáyé á jùlẹ̀ á tún mú kan á tún ṣe wáyé á jùlẹ̀ á tún mú kan á fu mẹ́rin ṣe léyìí á fu mẹ́rin ṣe léyìí ìka tó kù yẹ á fu ṣe méjì á ṣe wáyé. ṣé ẹ̀kan ṣo ló máa ń lò ẹ̀ka tó kọ́ ọjọ́ márùn-ún máa fi ṣe. ọjọ́ márùn-ún tó bá èyí tó kọ́kọ́ sè yẹn sà ṣé á dà yẹn nù. kò ní dànù ìkankan náà wọ́n ṣe owó ẹ̀. ó kàn máa tún un sè. bó bá ti ṣe tán bó bá di ọjọ́ kejì kó gbé kan náà bá ti gbóná díẹ̀ á tún ṣe bẹ́ẹ̀ á tún ṣe bẹ́ẹ̀. ṣé èèyàn máa bomi sí ewé. a máa bomi sí ni. kárí rọ. kókó ń du àgbọn. kókó ń du àgbọn kókó ń du àgbọn ó ní bí. ẹ sì máa yọ owó àgbọn. a máa yọ àgbọnú ẹ̀ kó àṣì àgbọnú ẹ̀ kókó ìdú ẹ̀ là máa gbú a máa wẹ́lẹ́wẹ́lẹ́ a máa kó inú agbada a máa fata a máa jó. tá a bá jó tán kẹ́ni ẹ̀ máa fọ́kọ̀ mọ́ta kọ́ fọ́ sí lò pàwọn ni. kó máa fọtí lò. ṣé nígbà tó bá fẹ́ mú lẹ́yìn. ẹni kó dàtí bó bá ti jó tó bá ti tó wà lọ́rẹ́ kó bu ẹ̀ kó lò wá ẹ̀ kódà okú ẹ̀ máa bọ́bá tùlà yọ ẹ wá jí lára okú ẹ̀ máa rìn okú ẹ̀ múlẹ̀. ṣe lójú ṣíṣú yẹn. bẹ́ẹ̀ ni sà. tí gbòǹgbògi kan wà gbòǹgbò nágúkò. gbòǹgbò. inágúnkò. ok gbòǹgbò inágúnkò. àwa mú ìsàn èkùrọ́ epo gbèsè yẹn fún mi dẹ́dẹ̀ yọ̀ọ́ dẹ́dẹ̀. ìsàn èkùrọ́ epo. ẹ máa fún hàn ẹ̀sìn. abu ìsàn yìí sísàlẹ̀ sínú kò pọ́tù kan àwa kò ń gbòógì ẹ̀ sórí ẹ̀ á sè á máa fọ orí yẹn àtòjú àwọn bọ́jú ìwé ẹ̀kọ́ wọn fọ orí ẹ̀ sójú ẹ̀. wọ́n á sè é ni gbogbo yẹn àti eléyìí wọ́n máa sè é. wọ́n máa sè é a máa fọ orí a máa fojú ẹ̀. a máa fi fọ orí mọ ojú ẹ̀ lẹ̀.
bàbá àwọn kan wà nílùú èbò àwọn kan dẹ̀ ń bẹ ní nàìjíríà bíi náà tó jẹ́ pé eegun ló máa ń ro wọ́n bóyá àrùnmọ́lé eegun ni o bóyá rọ̀ọ̀gùn ni o eegun á máa sán wọn á máa ro wọn kò ní jẹ́ kán gbádùn ara. ògbógi kan wà ń pè ní kí la ti ń pè ògbógi ẹ lọ pa èpo àpàlámbẹ́ kẹ́ ẹ kó ní pọ̀ kẹ́ ẹ sè kẹ́ni ẹ máa mú gẹ̀gẹ̀ yẹn á kúrò níbẹ̀. á kúrò níbẹ̀ kò ní jáde mọ́. kábíyèsí ọlọ́run. igi ọ̀hún ní gbogbo rántí. ẹsẹ̀ gbogbo ọ̀hún. pàdé ọ̀hún bàbá wọ́n ti gbé e dé. bàbí èyí tí à ń béèrè lẹ́ẹ̀kan fún rọ̀ọ̀gùn àbí àrùnmọ́lé eegun yẹn ẹ mọ̀ pé tó tutù bá ti wọnú ara inú eegun ló ń lọ bàbá ẹ fún wa níṣẹ́ ẹ̀sà káwọn tó lọ gbọ́ṣẹ́ ibi tàbí wà. kẹ́rí igi ọ̀hún wọ́n lè rí ra wọ́n wá gbòǹgbò ẹ̀ ọtí ni wọ́n fi sè ọtí ògógóró ni wọ́n fi sè tó bá ti kó gbòǹgbò ẹ̀ sínú pọ́ǹtù wọ́n á tú ìgògóró kan sínú ẹ̀ wọ́n á gbé kaná gáàsì ni ògógóró yẹn tó bá máa tóbi ìṣẹ́jú márùn-ún á ti kún sọ kanlẹ̀ kó wọ́n tú ìgò kan kù sí kó wà ń bẹ̀ wọ́n máa wá egungun ojúgun adìyẹ àkùkọ adìyẹ. ojúgun àkùkọ adìyẹ ẹsẹ̀ ibi àkùkọ adìyẹ wọ́n á gé wáyé. ibi yìí àkùkọ adìyẹ àbí. ihò wà nú ẹ o orí máa fi mu ewé yẹn. òun náà máa fi mú a jẹ́ pé ṣẹ̀ráàpù méjì náà máa lò pẹ̀lú ẹ̀. ògógóró ọtí ìbílẹ̀ ògógóró òun náà máa fi tán bá ti kó ìgbòǹgbògi ẹ sínú pọ́ọ̀tù fún túgò kan sínú ẹ̀ kó gbé kaná tó bá ti hó tó bá di pé máa gbẹ kó tú ọkàn kù sí kó sọ kanlẹ̀. kí ẹ náà fi gbóná pẹ̀lú ẹ̀. o kó gbóná pẹ̀lú ẹ̀ tó bá ti bù sínú kọ́ọ̀pù wọ́n á mú kíní ojúgun adìyẹ wọ́n á fòtò wọ́n á máa fà bíi kíní tí a fi ń mu tí bíi straw tí a fi ń mu tí wọ́n yà wọ́n fà á nìyẹn. kábíyèsí àrùn kò gbóògùn éèdì náà gbé bàbá ṣé lóòótọ́ láàrùn yẹn ò gbóògùn lóòótọ́ àbó gbóògùn oògùn ẹ̀ wà. éèdì kí ni ó pè léèdì. àrùn kò gbóògùn náà máa ń pè. àrùn tó ń pariwo ń gbà pé tí èèyàn bá bógun tó máa kò lè ṣe é wò ó mẹ́rin ẹ̀ máa kú. tó bá tẹ́yìn kan bá ń ṣeun ẹ pé kó lọ wá aràn ọ̀pẹ. èwo ni aràn ọ̀pẹ sà. tó wà bí alábàáwọn wọn máa ń. ok bí èpo ara ọ̀pẹ. èpo ẹ̀kọ́ èso tí òdi kọ́ nìyẹn. sọ́wọ́n pé bá ń kọ̀pẹ kìíní kan wà nù ẹbí ọwọ́ alábàáwọn. ta máa ń sọ pé aràn ọ̀pẹ ló jẹ́ wà alábàáwọn. aràn ọ̀pẹ jọ wà alábàáwọn. aràn ọ̀pẹ yẹn tó bá ti yọ kó yọ tàbí ó jábọ́lẹ̀ ó máa ń jábọ́lẹ̀ o kí wọ́n bá kún fún náà báyìí. kọ́ fi ṣe kí ni. kó ń gbénú ná. ok. tí iná bá ti mú àrùn ọ̀pẹ yẹn kó ń gbé kó wọ́n lọ gbé sínú agbada kan fúnra ní máa kẹ̀ ń bẹ̀ kí kó máa gbélé náà tí iná bá ti mú fúnra ló máa kẹ̀ á dé eru yọ̀bá dà yẹn kó máa fọkọ̀ wọn. eru tó bá dà yẹn. kó máa bu ẹ̀ wọ́n bá ti bù ú díẹ̀ nú ẹ̀ bí síbì kan ẹ̀kọ́ gbóná kó pò pọ̀ mu kó máa mú. kó máa mú tó ń jẹ́ àrùn kò gbóògùn yẹn. gbogbo ẹ̀ nǹkan bẹ́ẹ̀ àtọ̀dànù àṣùdànù. gbogbo tó wà lára ẹ̀ àtọ̀dànù. àṣùdànù. ẹ ṣeun bàbá àgbáyé adalẹ́ sà. lágbà Ọlọ́run nínú ọdún tá a mú lọ yìí gbogbo ohun jẹ́ ìbànújẹ́ kò ní sọ́sẹ́ ní kankan wa. àmín. àṣọpọ̀ ọdún láyé. àmín. ọdún kan 200 ọdún la máa ṣe o. àmín. àmín. àní ṣàbámọ̀. àmín sà. àní tọrọ jẹ. àmín. gbogbo ẹni tó ń gbọ́ mi ní gbogbo Nàìjíríà àgbà ńlá ayé àdójúkọ òun kò ní ṣòro. àmín. àmín. gbogbo tó bá dáwọ́lé àṣẹ òun ni wọ́n máa jẹ́ fún wọn. àmín. gbogbo ẹni tó bá ti ń dunnú fún ẹ Ọlọ́run á dunnú fún òun náà. gbogbo iṣẹ́ tó bá ti ń ṣe àṣẹ òun ni wọ́n máa jẹ́ wọn ò ní ṣàṣetì wọn ò ní má mú gbọ́ ogun ilé ìyá ogun ilé baba kò ní jẹ́ nìkankan wọn. àmín. àmín. wọn tó bá dáwọ́lé àṣẹ òun ló máa jẹ́ fún wọn. ọsọlọ ṣàwùjọ Jímọ̀ Ọláhànmí Alhaji Kébé ìlú ṣàwùjọ Ẹ̀gbádò.